Ẹ káàsán ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ kú dédé àsìkò yìí, ṣàlàáfíà lẹ wà? Lónìí, a fẹ́ kọ́ nípa ìró kọ́nsọ́náǹtì èdè Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé nínú èdè Gẹ̀ẹ́sì, a ní consonant sound and vowel sound. Bẹ́ẹ̀ ló ṣe wà náà nínú èdè Yorùbá. A ní ìró fáwẹ́lì, a dẹ̀ tún ní ìró kọ́nsọ́náǹtì. Lónìí, a fẹ́ kọ́ nípa ìró kọ́nsọ́náǹtì, ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, kí ni àfojúsùn ẹ̀kọ́ yìí? Ní ìparí ẹ̀kọ́ yìí àbí ní òpin ẹ̀kọ́ yìí, akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ lè sọ gbogbo ìró kọ́nsọ́náǹtì. Akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ lè fúnni ní àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ pẹ̀lú kọ́nsọ́náǹtì. Akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ sì lè kọ kọ́nsọ́náǹtì Yorùbá, wọ́n gbọ́dọ̀ kọ sílẹ̀. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí ni ìró kọ́nsọ́náǹtì? Ìró kọ́nsọ́náǹtì ní èdè Yorùbá jẹ́ gbogbo àwọn lẹ́tà tí wọn ò lè dún dáadáa. Kọ́nsọ́náǹtì Yorùbá ni àwọn lẹ́tà tí kò lè dún dáadáa láì bá fáwẹ́lì ṣiṣẹ́. They cannot sound properly. When we put 2, 3 consonants together, wọn ò lè pe ọ̀rọ̀ jáde tó máa dún dáadáa létí. Kò ní dún dáadáa létí láì ní fáwẹ́lì nínú. Gbogbo kọ́nsọ́náǹtì èdè Yorùbá jẹ́ 18. 18. Ẹ jẹ́ ká kà wọ́n. Kọ́nsọ́náǹtì Yorùbá jẹ́ B, B, D, F, G, G, I, J, K, L, M, N, P, R, S, Ş, T, W, Y. Ẹ jẹ́ ká kà wọ́n lẹ́ẹ̀kan sí. B, D, F, G, G, I, J, K, L, M, N, P, R, S, Ş, T, W, Y. Ṣé ti rí? Ẹ rí i pé nígbà tí mo ka gbogbo àwọn kọ́nsọ́náǹtì, mo yọ àwọn èyí tó jẹ́ fáwẹ́lì, mo yọ wọ́n kúrò, mi ò fi sí. Mi ò bẹ̀rẹ̀ pẹ̀lú A because A, fáwẹ́lì ni A. E, fáwẹ́lì ni E. Ẹ, fáwẹ́lì ni Ẹ. I, fáwẹ́lì ni I. Gbogbo àwọn yẹn fáwẹ́lì ni. Gbogbo fáwẹ́lì yẹn 7 ni. Tá a bá yọ 7 kúrò nínú 25, ó máa kù 28. So 28 tó kù yìí, àwọn yẹn ni à ń pè ní ìró kọ́nsọ́náǹtì. Àwọn ni à ń pè ní ìró kọ́nsọ́náǹtì. Ẹ jẹ́ ká tún kà á lẹ́ẹ̀kan sí. B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ş, T, W, Y, Y. Ṣó ti yé? Ó yá, kí wá la lè fi àwọn kọ́nsọ́náǹtì yìí, kí la lè fi wọ́n pè? Fún àpẹẹrẹ, kí la lè fi kọ́nsọ́náǹtì ní B, kí la lè fi B pè? A lè sọ pé B, bàtà, B, bọ́ọ̀lù. Kọ́nsọ́náǹtì ní D, kí la lè fi D pè? D, dòdò, D, dùrù. Kọ́nsọ́náǹtì ní F, kí la lè fi F pè? F, fàdákà, F, fèrèsé. Kọ́nsọ́náǹtì ní Gbì, Gbì, kí la lè fi Gbì, kí la lè fi pè? A lè sọ pé Gbì, gbóná, Gbì, gbọ̀ngàn. Èwo ló tún jẹ́ kọ́nsọ́náǹtì? Y, kọ́nsọ́náǹtì ní Y, kí la lè fi Y pè? Y, yìnyín, Y, yìnyín. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó yá, ẹ jẹ́ ká sáré ṣe iṣẹ́ kíláàsì. Nínú iṣẹ́ kíláàsì, kí ni àwọn nǹkan tí a fẹ́ ṣe? A fẹ́ dárúkọ àwọn kọ́nsọ́náǹtì èdè Yorùbá. Ó yá, ẹ dárúkọ kọ́nsọ́náǹtì èdè Yorùbá fún mi. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Kí wá la lè fi àwọn kọ́nsọ́náǹtì yìí, kí la lè fi wọ́n pè? A lè sọ pé D, dòdò. A lè sọ pé F, fìlà. A lè sọ pé kí ni? I, hó. A lè sọ pé G, gàrí. Kí la tún lè sọ? L, labalábá. Kí la tún lè sọ? M, màálù. M, màálù. Kí la tún lè sọ? Ní, nílá.
ní Nàìjíríà, ní náírà. Pí kí la lè tún fi pí kí la lè fi pí pè? Pí pẹ́pẹ́yẹ, pí pẹ́pẹ́yẹ. Ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀, mo sọ fún yín pé àwọn consonant èdè Yorùbá àwọn ni àwọn lẹ́tà tí wọn ò lè dún dáadáa láì bá fáwẹ́lì ṣiṣẹ́. Tẹ́ bá wo orí pátákó yín, ẹ máa rí pé a ní bí, bí. A wá fi á tó jẹ́ fáwẹ́lì a fi mọ. Nǹkan tá lè fi torí ẹ̀ la ṣe fi lè pe ọ̀rọ̀. Kí la lè fi pè? Bá, bá. Tá bá mú consonant dí, tá bá fi á tá bá fi kun, a ṣẹ̀ máa lè fi pe ọ̀rọ̀. A máa lè fi pe dá. Ṣó yé yín? So tá bá mú consonant méjì, tá bá mú kí, tá mú lí, kí la lè fi pè? Ṣé rí pé kò dún dáadáa? Tá bá mú pí, tá bá mú mọ́ ṣí, kí la lè fi pè? Ṣé rí pé kò dún dáadáa? So àwọn consonant èdè Yorùbá àwọn ni àwọn lẹ́tà tí wọn ò lè dún dáadáa láì bá fáwẹ́lì fi ṣiṣẹ́. Kí ni wá ni iṣẹ́ àmúrelé wa ní àkótán? Tá bá fi máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, mo fẹ́ kí ẹ kọ gbogbo consonant èdè Yorùbá. Kẹ́ ẹ kọ sílẹ̀, kẹ́ ẹ kà á fún mi. Kẹ́ ẹ dẹ̀ dárúkọ àwọn nǹkan tí a lè fi consonant èdè Yorùbá kọ̀ọ̀kan, nǹkan tí a lè fi wọ́n pè. Ẹ ṣeun, ó dìgbà.